sí Abudo ọmọ alábùdó Èkó ọmọ alábùdó ọ̀bùn kẹwẹ́sẹ̀ ọmọ eléré mẹ́fà omi yeye èjì gbérí kége èjì kò mímú sódò èjì èkù ìrètí ọni ẹ̀ pọ̀ mi yeye ọmọ ẹni kan igù dùgbò etí ọya kàn án má bà ẹrẹ̀kẹ̀ igù ọmọ ẹlẹ́pà lílejú ọmọ abẹ́òkúrò ọdún mẹ́rìndọ́gbọ̀n lórúkọ ọmọ ìkẹ́rìkẹ́ṣèjì ní mú ìṣojú àgbà tètè mútè ọmọ ìkẹ́rìkẹ́ṣèjì ní mú ìṣojú àgbà kéré-kéré ọmọ ẹlẹ́pà kékeré hàn mú ṣòro lẹ́jì lẹ́pà kékeré hàn mú ìṣòro jó ọgbọ́n ulẹ́rìn lọ ọgbọ́n omi ọgbọ́n ulẹ́rìn lọ ọgbọ́n ọ̀nà iléyà ọmọ anyúbú omi mẹ́bí bù ẹja tani ọrẹ èyí ṣojú ríro kọ́ èsì dálẹ̀ ibi tí ní ọmọ olókè tewúrẹ́